Akintunde àti ìyá rẹ̀ tí wọ́n ní wọ́n á bọ̀ Samuel tí Samuel lè sọ àwọn ọ̀rọ̀ kan kó tó jáde láyé níbo ni Yetunde wà báyìí níbo ni ìyá rẹ̀ wà báyìí a fi tó yín létí ẹ gbọ̀ èyí ló fi ẹ̀ká fún ọ lábọ̀ lórí ẹ̀ méjì yẹn náà fọ̀ náà méjì yẹn á fún ẹ lábọ̀ lórí ẹ̀ lónìí àwọn èmi náà ẹ lè bí wá o ẹ lè bí wá o ẹ lè bí wá o ẹ lè bí wá ká da yín lóhùn parẹ́ o ẹ lè bí wá o. Kọ́kọ́rọ́ aláte I don't understand. Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi ni mo wá ní àti October 20. Àìsí rí wọn sá. Bí òde tí bàbá ti wá jẹ́? Bàbá ọkọ mi ni sá. Mi ni bàbá ọkọ ẹ sá. Ok. Wọ́n wá bíi wọ́n dẹ̀ ṣàlàyé fún wa. Ó yá ẹ̀ ṣàlàyé. Bàbá náà ti wá. Bẹ́ẹ̀ni sá. On different occasions then méjèèjì wá. Bẹ́ẹ̀ni sá. Ẹ̀bára jẹ́ ń jọ ìyẹn tẹ́ ẹ wá. Kí n wọ yàrá kí n mọ́kọ yín fún yín. Bó wọ́n ṣe rí? Ní October 20, ọkọ mi jáde lọ. Ó lòun lọ síbi iṣẹ́. Ó débi iṣẹ́. Àwọn ará ọ́fíìsì náà rí pé ó dé ibi iṣẹ́ lọ́jọ́ yẹn. Túra àtọjọ́ yẹn náà ni èmi àti apẹ́rapẹ́ra títí di alẹ́. Ó di around to 8. Mo pe ọkọ mi pé kó tètè délé kó sì wà bá mi tan generator. Ọkọ mi ní pé ó ń lọ sí ọ̀dọ̀ prophet ìyẹn tó ń jẹ́ Moses. Prophet ẹ̀ ló kú ní Moses yẹn. So ó dẹ̀ ni pé after then pé òun fẹ́ lọ ṣe business kan. Bó ṣe sọ fún mi lọ́jọ́ yẹn nìyẹn. Mo dẹ̀ retí ẹ̀ like around to 12. Mo tún pe number ẹ̀. Ó wá send message sí mi pé don't worry I'm safe. Mo rò pé ó busy ni. Mo tún sùn. Ó tún di around to 3. Mo tún pe number ẹ̀. Ó wá sọ switch off títí di ilẹ̀ tí mo títí di àárọ̀ ọjọ́ kejì. Mo wá pe dádì ẹ̀ ní ọjọ́ kejì pé mi ì rí owó labí o. Dádì ẹ̀ ní pé àwọn náà ti ń try náà bẹ́ẹ̀ ni àti àárọ̀ pé nọ́bẹ̀ ò lọ. Dádì wá ní pé kí n ṣì ní sùúrù bóyá ó ṣì máa wọlé ní alẹ́ Friday yẹn. The same thing náà kò wọlé. Mo tún retí ẹ̀ pé kí ló ṣe owó labí pé kò máa wálé. Ó tún wá di àárọ̀ Saturday. Èmi àti àbúrò mi àwa gbéra lọ sí ọ́fíìsì wọn. Àwọn ará ọ́fíìsì ni pé ní alẹ́ Saturday yẹn pé ó ṣì wà ní ọ́fíìsì yẹn ní. Ọjọ́ Thursday. Ní àwọn ará ọ́fíìsì lọ́jọ́ Saturday yẹn wọ́n ló ṣì wà ní ọ́fíìsì ní around to 10 ní ọjọ́ Thursday yẹn. So wọ́n ní bó ṣe fẹ́ dìde ní ọ́fíìsì ó pe ẹnìkan. Ó níbi tó ti máa ń ṣeré ní ọ́fíìsì tó máa ti close torí dealer ni wọ́n. Wọ́n máa ń jókòó síbi filé station kan ní Ilepo. Pé manager Ilepo yẹn òun àti ẹ̀ lọ́jọ́ jókòó lọ́jọ́ yẹn. Bí manager yẹn ṣe ń sọ fún wa ní wà pé máa nǹkan ẹ̀lú etí. Owó tó jẹ ní ṣé ò ní fún mi ni. Bí mo ṣe pé etí yẹn tán ló dìde ló sọdá sí other side. Bí mo ṣe lọ nìyẹn lọ́jọ́ yẹn. Ó wá ní ara àwọn ará ọ́fíìsì wọn kan ní ọjọ́ Saturday yẹn náà. Ó wá bá mi pé ìyẹn Moses pastor yẹn. Moses yẹn wá bá mi sọ̀rọ̀ pé madam mi máa lọ ilé kò sí nǹkan tó ṣe ọkọ yín máa wálé. Lọ́jọ́ yẹn mi wá lọ. Ó tún wá invite àbúrò mi àti àbúrò ọkọ mi yìí. Pé kí wọ́n wá rí òun nílé wọ́n rí ní the same ọjọ́ Saturday yẹn ọjọ́ Sunday àárọ̀ ọjọ́ Sunday náà wá lọ rí ìgbà tó máa dé ilé náà tán dé ilé Moses ó yọ ó lọ pé àwọn thug kan náà wọ́n ó gbé ìwo ó gbé gbogbo ó fi lé wọn kiri inú compound ìwo bẹ́ẹ̀ ni sá pastor rẹ̀ pé bẹ́ẹ̀ ni sá àti bàǹtẹ̀ àwọn ará àbí àwọn ará ọ̀bọ̀n ṣòwò ló ní kẹ wá bẹ́ẹ̀ ni sá àwọn ará ọ́fíìsì wọn náà tí wọ́n yọjú sí ìṣẹ̀lẹ̀ yẹn wọ́n mú ìgò wọ́n pa mọ́ gbogbo àwọn ará ọ́fíìsì ọkọ mi lórí ìyẹn lọ́jọ́ Sunday yẹn náà a wá lọ rìpọ́tì ní police station Igando wọ́n wá invite pastor yẹn wọ́n dìtẹ̀ yẹn pastor ìbàdàn dìtẹ̀ yẹn ṣá wọ́n fi sílẹ̀ lẹ́tà lẹ́tà láti wá transfer case yẹn lọ sí ìkẹjà ní ọjọ́ Sunday tí wọ́n wà láwọn àbúrò mi yẹn ó water statement kan wípé ṣé àwọn ló yẹ kó máa wá ẹ̀gbọ́n wọn ni àbí ẹ̀gbọ́n wọn ni kó máa wá wọn àbí ẹ̀gbọ́n wọn kọ́ ló yẹ kó máa wá wọn pé ẹ̀gbọ́n wọn wà lóòótọ́ ibi tó ti ń gbádùn ayé rẹ̀ pé wọ́n wá ń wẹ̀ ẹ̀gbọ́n wọn kiri ní ọjọ́ yẹn ní ìkẹjà yẹn
a transfer case yen lo si Ikeja eh ko le ma olopa do hotel so ti o tun mo poko to then igba ti awade Ikeja won tun invite bobo yiwa ari oga police yen ari abasoro won sha detain bobo yi like 2 days or 3 days sha awon olopa yen wa pe wa wi pe eh won si pe oga awon wi pe ki won stop kon ma torture bobo yin mo pe won dey ma release bobo yin pe bobo yin ni pe o ma fun wa ni 9 days lati produce oko mi jade nibi to wa last week dey ni 9 days yen pe to ye ko produce oko mi jade ko produce jade titi di emi o de je won fa won lo pa pe 419 lo o de ti je won fa won lo ka pe 419 pe scam ma lo because yahoo boys ni bobo yin eh baba oko mi wa pe awon lo pa yin ni ojo thursday to pe 9 days pe alpha pe awon isiri omo awon won wa ni pe o tun ni pe awon se sise le lori nkan si mo de gbo ni ori oko mi awon message lori sirisi ti mo gbo lori oko mi bayin ko da rara ejo e wo mi se lanu eyan mo Nigeria mo ni omo meji lowo two boys ejo sanu fun mi God. Awon message ni o sa so ki won ti pa. Deni sa but won ni pe baba yi te as fast. E bu ya ma po te. Baba, yes sir. Oko na. Oki bo won Nigeria sa. Ile se ni ba je o. Amen. Mo jo na agbadun agbadun aye wa lori ile se. Amen. Ile se te si lo ki lo si. Olorun ma fi albarika si. Amen sir. Gbo awon Nigeria ti eyin Olorun lagba Olorun ma fun yin si. Eh emi ni baba oko e. Ba to pe mi njo Friday yen pe o ri number pe mi na de pe ko lo so njo Saturday mo anu ki abu e kankan jo lo sibe yen pe ko to de Eko e to promise won pe kan mo le da ran pe o ma ri won lale ojo yen titi 10:30 e le won won ri o wa di aro so le promise pe won ba won le won de lo ba le njo yen so bo se ba se dibe o ni abu e so pe o lo pe egbon pa mo bo se so ijasile fun won le ba se so fun mi wọ́n lọ yọ bàǹtẹ́ ogun kò mọ nǹkan kan sí wọn àmì jì jà lọ àwọn tí wọ́n jọ ń ta ọjà ní ibẹ̀ náà wá síbẹ̀ wọ́n náà wọ́n papọ̀ wọ́n lọ kó àwọn tug wọ́n náà wọ́n pé ifo mo sáré sẹ́ndì 10,000 sílẹ̀ pé kò fi gbà fún lọ́wọ́ lọ́wọ́ ọmọ ìbàdàn kan bẹ̀ tó ń bọ̀ sọ̀rọ̀ dáadáa nínú àwọn tug yẹn pé ló fi gbà gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ náà wọ́n sọ pé ó gbà fún lọ́wọ́ àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ so àwọn tẹjọ ń tajà mbẹ gbogbo náà ní lọ bẹ àwọn pé kan lé àfa ìkan ilé engineer wọn ẹjọ náà wọn papọ ni so ìbàdí ní monday tí mo wá débẹ agbẹkẹsì ẹ lọ sí ìgànnì police station wọn dé arrest ẹ gbà tí wọn arrest ẹ tán títí di ọ̀rẹ́ wọn lọ mú àwọn kó àwọn tí ẹjọ náà wọn ní kọ̀dọ̀ wọn bẹ̀rẹ̀ kálukú ṣe statement ní ọjọ́ yẹn wọn bẹ̀rẹ̀ ọjọ́ kejì wọn dẹ̀ lọ so wọn gba ọ̀lọ́yìn IP yẹn kan sa gba to wa transfer case yẹn lọ sí Ikeja police station lọjọ kẹfà so wọn a ní CP wa kọ lẹ́tà pé kan lọ gbé wọn wá láti bẹ̀rẹ̀ 7 days ni wọn lò kan tó lọ gbé wọn bẹ̀rẹ̀ láti wá sí Ikeja gba tó dẹ̀ dé Ikeja wọn bẹ̀rẹ̀ sí wọn ti mọ́lé wọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ olórí wọn lọ wọn tó lọ má wọn kan níbi iṣẹ́ wọn kó wọn lọ wọn sì mẹ́sàn-án robert at the end of the day wọn sá ni tí wọn bá fi ń lẹ̀ fún 7 or 9 days pé òun máa produce olúwẹ̀ wọn làbí jáde níbi tó bá wà so 9 days yẹn ni ó di ìjẹsà náà lónìí tó pé ìjẹsà ló pé báyìí ṣe no dey certificate tó gbọ́n mi lẹ́ni àwọn àbúrò náà rájú ẹ̀ so ó jẹ́ ti sọ ìyá mi tí a bá ti bá ṣe wá ṣe ó ti àwọn ọlọ́pàá wá sọ pé ọlọ́pàá wá sọ pé àwọn tẹnu kọ́ táwọn léṣe last saturday wọn ní ká sẹ́ndì páálí tẹ́kùn sí tó fi ń ṣe kíní wáyé fóònù ẹ̀ sí àwọn páwọn máa àtàkì àbí ọmọ ìdílé ṣàrò wọn sọ fún lónìí pé àwọn tiẹ̀ mọ bó ṣe jẹ́ mọ́ pé ó tiẹ̀ ti sọ àwọn ìkejì mo bá sọ̀rọ̀ àwọn iṣẹ́ mi lórí lọ́wọ́ ìkejì ẹni ẹni wá ìyẹn ọ̀pá àbí lórúkọ rẹ̀ wá sọ pé òun àwọn ọmọ bó ṣe jẹ́ àwọn ọmọ àṣẹ ìsọ fọ́gà mọ́ níṣẹ́ ẹ̀ lè tún gbé ni wọ́n ní àwọn àgbẹ̀ tún gbé àwọn méjèèjì ọ̀dọ̀ ti try ọ̀pá àti ojúkọ wọn try rárá wọn try. Wọ́n try wọ́n ti gba 550,000. Bẹ́ẹ̀ni sá. Station Kota Akonde DTO yẹn. Àti náà.
then so DT o yen o try lati fe yanju case yen bo DP won lo lo ko do cause I'm for one DC o yen obo DC o yen I try lati make transfer yen lo si Ikeja so cause o wa lo mo kan to je DP egbe mi o mo je ko yi wa pe to n ba fe soro pe agbara wa o ka bobo Moses yi ni gbogbo adugbo yi o je DP egbe mi cause o mo ma yen won jo wa gan on bo se bi afose ati ba te lo fin le attack yi o lo logun gan on to ma fe soro pe ohun gan to se wa yi o fe pa on ko ko so mo pe o se ti wa bebi ya ma ri pe ohun le so police se pe gbogbo adu e ko le so aja ka transfer case yen o la won lo pa gan na fun ara wo bi ka transfer case lo cause gbogbo udin yi pe owo ja e ni gbogbo yen so aja transfer case yen lo si Ikeja anobi abi ohun da bi 550,000 lori pe abi transfer case won be se tracking bi abi 550 aja na so aje pe awon bobo yen na olopa aya Ikeja yen won track but to stage kan ba oni e mo le gba yin o da a suspect bi do tan de won so pe oni to ka denu le ejo e o no wa a meji ata bru wa ti o no wa gan o no invite wa ta se dubere o no wa gan o gba do phone mi o gba do nu post mi o tun no wa ton be o tun gba lo sun ghetto kan tun lo no wa pa sibe pe 50,000 la fi gba phone mi ati phone mi keta baje nbe ja phone 15,000 do en tabi rescue ara ku nbe awon oga egbon mi na ton se ton je dealer na awon na wa nbe won na awon en na pa won na kuro nbe enjoy en na ko do ri pe won le de Ikeja yen sa sanwo yen awon lopa yen oni pe o to bia bi 4 days ton dite bobo yen oni pe o yen owo kan ti pe owo ti kan wo kan ti pe da won release e pe ka won release e pe awon le ha se be le so fun wa pe o tin jewo so nkan to mi sha ri pa sin yen ni pe awon lopa yen na won ti gba body won ti gbowo ko do di pe awon gbe kan fa te gbe baba e lale ejo ti won ma ri gbe jo keji won ki baba e ma pe lori ago won jo ri gbe lo si Ikeja ni jo keji ni bi ngba to di bi 7-8 days so only car kiri ni bayi so we are not yet to go to what you feel bayi ta tin gbogbo bayi ma se wedding dollar saturday bayi sin bayi bobo bobo o se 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 po ko ti gba o ti gba o to po lowo mo mi gan ati awon lo awon to to awon dila mo to ta ta mo ko mo to fe lati ko ti bi leta bi en lo wa lo gba o ba ara ti bo so pe o le se mo o ba ko risi mo to lo o se ti de lo risi benz lo ti gba lowo a fe gba se na ka ti ka de mo o ti gba ori wo se ne kò sí kan láti sọ fẹ́ gbọ́ alọ sọ fún wa lẹ́yìn o máa ní kó gbowó pamọ́ kó gbowó wálé má fọwọ́ kan láàrin fún omi tó máa pọ̀ sí àwọn fún wa lẹ́yìn recently kíkiní yẹn tó ṣẹlẹ̀ ọkọ mi ń gbé owó kan wọlé ó ń gbé sínú sac ọkọ mi ṣe business kan ó rí 1,000,000 ó ń gbé owó yẹn wá ẹnìkan sí kọ́kọ́ rí mẹ́sẹ̀gì yẹn sí wípé ó máa pé ó dàbí pé pastor yẹn kó yẹra fún un pé pastor yìí pé ó fẹ́ ṣe nǹkan fún un láìpẹ́ kó gbé owó wá láìbí exchange money láìbí fake kó wá kó ní kò ṣe àyè mi ṣá ẹni yẹn ti wọ́n pé kó má dá pásítọ̀ yẹn lórí báwo ni ẹni yẹn ṣe mọ̀ kíní yẹn ṣá wáyé ṣá ọkọ mi gbé owó yẹn wá ó ń gbé lọ ó ń gbé wá ó ń gbé lọ ó ń gbé wá mo sọ fún ọkọ mi pé kí ló wà nínú báàgì yìí ó ní pé kí n má débẹ̀ pé kò kì í ṣóun lónìí mo wá lọ chẹ́ẹ̀kì lẹ́yìn owó ló wà nínú báàgì yẹn ọjọ́ tọ́sídẹ̀ẹ́ tí ó kúrò nílé yẹn ń lọkọ mi gbé owó yẹn dání tó gbé jáde kúrò nílé. ọjọ́ náà lọkọ yóò sì ti wọlé mọ́. bẹ́ẹ̀ni sá ọjọ́ sunday sí ó lọ tí ó tó pe àwọn tọ́gbẹ̀ kí wọ́n wá na ọkọ̀ àbúrò mi àwọn tọ́gbẹ̀ yẹn sọ wípé ó sọ fún àbúrò mi wípé ẹjọ́ guys ẹjọ́ ẹ má ká sí wa o ẹjọ́ ẹ má ká sí wa pé kó má sọ fún anybody nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ìyá sì bà bẹ́ẹ̀ yẹn gan. Ìyá sì bà bẹ́ẹ̀ yẹn gan tó ń pè ní ìyá sì bà bẹ́ẹ̀ ni sì bà bẹ́ẹ̀ yẹn. Bọ̀dẹ́ ló máa ń pè fún wọn tẹ́lẹ̀ ó ti di ìyá sì bà bẹ́ẹ̀ báyìí bàbá yẹn ló ń ṣiṣẹ́ fún un. Lọ́kọ́ ta fi yarí mọ́ lọ́wọ́ ni pé tó ń bá pa wá sínú ilé ẹ̀gbá yẹn ni pé kò sẹ́ni tó máa wà wá láti wọ pé yàrá. Owó aláti tún tọ́tẹ́ ní tọ́tẹ́ gbogbo abọ́ǹdé lọ́rùn ṣáláyé oníkálukú méjì láti ti ẹ̀ lára kọ́kọ́rọ́ aláti. Nọ́mbà ọkọ̀ yín ò lọ́mọ́. Kò lọ́mọ́ sá. Owó tíráàkì tí wọ́n gbà lọ ń gbóná láwọn tíráàkì èdè. Wọ́n wo gbogbo àwọn tó pè last onìkan náà invite ní ọ́fíìsì ẹ̀ àdèmọ́ kókó oyin kan tó sọ náà. Náà ṣe tracking wọn kàn pé orúkọ fún wa ni wọn fi yẹn wọn wà fún wọn fẹ́ẹ́ kí wọn wà. Lẹ́ni yẹn sọ fún mi pé àwọn ò ti ẹ rí ṣe
se ni gbe ni o ni to to gabade awon aso foga owo alate ton ta teni tata popo ye kokora alate ton ta teni owo alate ton ta teni tata popo abunde lorun salaye oni kanuku business wo lo ko yin se ngba yin to fi ri 1 million o ta moto true only girl kan to nse kini assistant true girl yen lo se ta moto yen girl yen gan so wi pe o ye ki o fun o ni owo si to n la rowo yen ko fun o n lowo la rowo yen to fi lowo owo fun pastor yen nbo